Ọjọ́ ti pẹ́ tí mo ti máa ń sọ wípé púpọ̀ nínú òwe tá à ń pa lóde òní òun ni kì í ṣe bí àwọn bàbá wa ṣe ń pa wọ́n láyé àtijọ́, òun làwa ń pa wọ́n mọ́ lóde òní. Irú òwe bẹ́ẹ̀ pọ̀ lọ jàǹtìrẹrẹ. Ọ̀kan nínú irú òwe bẹ́ẹ̀ òun ni wọ́n máa sọ̀rọ̀ bá lónìí. Èwo nínú àwọn òwe ọ̀hún? Òwe náà òun lòwe tí a máa ń pa lóde òní wípé màrìwò lẹ rí, ẹ ò tí ì régún. Tàbí ká sọ wípé màrìwò lẹ rí, egúngún ò tí ì dé. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé bẹ́ẹ̀ kọ́ làwọn bàbá wa ti ń wí? Bó làwọn bàbá wa ti ń wí òwe ọ̀hún? Kí n tó máa tẹ̀síwájú, Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi òun ló ń jó láwuyè. Òwe yìí òun ló jẹ́ wípé kì í ṣe bá a ṣe bí mo ṣe pa yìí, òun làwọn bàbá wa òun ni wọ́n ń pa láyé àtijọ́. Ohun táwọn kọ́kọ́ bira wa ni wípé ìbáṣepọ̀ wo òun ló wà láàárín màrìwò àti egúngún. Látọjọ́ táláyé ti dáyé, Ògún òun la mọ̀ wípé òun ló ní màrìwò. Báwo òun ni egúngún àti màrìwò, báwo ni tí wọ́n ṣe wá jẹ́? Bó kò bá jìnnà, ìlà kìí kó. Bó làwọn bàbá wa ti ń pa òwe ọ̀hún gan? Bí àwọn bàbá wa ti ń pa òwe náà òun ni wípé màrìwò òun lẹ rí, ẹ ò tí ì régún. Ọmọ eríwo òun lẹ rí, ẹ ò tí ì régún. Màrìwò yìí òun lọ́pọ̀lọpọ̀ èèyàn òun ni wọ́n ń ṣìpè tí wọ́n ń pè ní màrìwò títí dòní. Ẹ rí wípé bá a bá gbé ọ̀rọ̀ ọ̀hún tá a kọ́ kalẹ̀, tá ò tí ì fi àmì sí lórí, ẹ rí wípé tàbí wọ́n bá pè é ní tí wọ́n ń pè yìí, wọn ò já Yorùbá. Àwọn wo òun ni Yorùbá òun ni wọ́n ń pè ní màrìwò. Ẹ rí wípé àwọn babaláwo wọn a máa ṣe ìpèdè kan, wọn á ní màrìwò yà, tàbí kí wọ́n sọ wípé eríwo yà, àyàgbó, àyàtọ̀, àyàjẹ, àyàmu, ọmọ eríwo ọ̀sìn wọ́n pé. Àwọn ọmọ eríwo tí àwọn babaláwo ń tọ́ka sí òun ni àwọn ọmọ ẹ̀kọ́fá, èyí àwọn ọmọ awo tí wọ́n ń kọ́fá lọ́wọ́lọ́wọ́. Àwọn ni àwọn babaláwo ń tọ́ka sí gẹ́gẹ́ bí ọmọ eríwo. Bákan náà ẹ̀wẹ̀, Yorùbá máa pa òwe kan, wọ́n á ní àìláṣọ lọ́rùn pàákà, ó tó àpérò ọmọ eríwo. Àìláṣọ lọ́rùn pàákà, ó tó àpérò ọmọ eríwo. Pàákà òun ni à ń pè ní egúngún nítorí wípé ní àwọn agbègbè kọ̀ọ̀kan wọ́n á máa pe àwọn egúngún yìí ní pàákà, bó tilẹ̀ jẹ́ wípé àwọn eégún kéékèèké òun ni Yorùbá òun ni wọ́n máa ń pè ní pàákà. Ṣùgbọ́n tó bá ti di wípé wọ́n ń dárúkọ eégún nílẹ̀ Yorùbá, ẹ ti mọ̀ wípé àwọn eégún ńláńlá bí àwọn eégún ẹlẹ́rù òun ni Yorùbá ń tọ́ka sí. Wọ́n wá ní màrìwò lẹ rí, ẹ ò tí ì régún. Ṣé ẹ mọ̀ wípé nínú òwe tí mo pa kẹ́yìn yìí wípé àìláṣọ lọ́rùn pàákà, ó tó àpérò ọmọ eríwo. Àwọn ọmọ eríwo yìí òun ni bí àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé egúngún lẹ́yìn. Àgbàlagbà máa wà nínú wọn ṣùgbọ́n kì í ṣe àgbàlagbà pátápátá. Bí àwọn ọ̀dọ́ langba wọn a máa pọ̀ nínú àwọn ọmọ eríwo. Kí ni sí àwọn ọmọ eríwo yìí? Bí eégún bá fẹ́ jáde láti ìgbàlẹ̀, àwọn ọmọ eríwo yìí àwọn ni wọn ó kọ́kọ́ jáde, wọn a máa pọ̀. Bí wọ́n bá jáde, wọn a máa mú ọ̀rẹ́ lọ́wọ́. Ọ̀rẹ́ tí wọ́n mú lọ́wọ́ yìí òun ni wọ́n ó máa fi ṣe ẹ̀rù ba àwọn tí wọ́n bá fẹ́ fi ojú di egúngún tó jáde yìí. Iṣẹ́ míì tí wọ́n tún máa ń ṣe ni wípé ṣẹ̀mà eégún ẹlẹ́rù bó bá tó àkókò kan tí wọ́n ti jáde, tí wọ́n ti ń ṣeré, ẹrù a máa pa eégún tó jẹ́ wípé ẹrù tí eégún irù sórí ó lè wọ́ sí ẹ̀gbẹ́ kan, tàbí kó wọ́ sí iwájú, tàbí kó wọ́ sí ẹ̀yìn. Iṣẹ́ àwọn ọmọ eríwo yìí òun ni láti bá eégún yìí láti bá a tún ẹrù orí rẹ̀ ṣe kí wọ́n gbé dáadáa padà sí ààyè tó yẹ kí ẹrù orí eégún yìí kó wà. Iṣẹ́ tí àwọn ọmọ eríwo máa ń ṣe nìyí. Àwọn ni ó kọ́kọ́ ṣáájú eégún. Kí eégún tó jáde nígbàlẹ̀ rárá, òun làwọn ó ti jáde síta pẹ̀lú àwọn onílù tí wọ́n ó ti máa ṣeré ní tiwọn ní ìta, tí wọ́n ó ti mú ọ̀rẹ́ lọ́wọ́. Àwọn ni àwọn ènìyàn máa ń kọ́kọ́ rí kó tó di wípé wọ́n ò rí eégún gangan. Ìdí nìyí tí wọ́n fi máa ń sọ wípé màrìwò lẹ rí, ẹ ò tí ì régún. Màrìwò lẹ rí, ẹ ò tí ì régún. Kì í ṣe màrìwò lẹ rí, ẹ ò tí ì régún. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá bí wọ́n ṣe máa ń wí lóde òní, màrìwò lẹ rí, ẹ ò tí ì régún. Àwọn tí wọ́n máa ń síwájú eégún yìí
òun ni wọ́n ń pè ní Moriwo. Tó mo sì bá gbogbo àgbàlagbà pátápátá, Abíọ́dún ni mò ń jẹ́ o, bàbá mi òun ló ń Jọláwuyì, ẹ̀yin àgbààgbà. Èmi ti fọmọdé wí tèmi, ẹ bá ń fi yòókù kù kó dòdìdì. Lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, títí dìgbà mi tá tún máa pàdé, tá tún máa lawara wa lọ́yẹ̀ lórí nǹkan míì. Èmi a máa sọ ọ̀rọ̀ mi sì ni wípé orí ń fáhun ẹ̀dọ̀ ẹ̀dùngbìn òtútù ìmẹ́ja lálẹ́ odò ẹnìkan kò dídì mọ̀dẹ̀ kú rọ̀jú. Ayọ̀ àtàlàáfíà tí mò ń fi ilẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni wọ́n tó padà máa bá yín láìpẹ́ láì jìnnà tí mo bá padà dé tá a tó fẹ́ mú tuntun sọ. Bẹ́ẹ̀ bá ní ìbéèrè tàbí àlàyé tẹ́ ẹ fẹ́ bi mí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè mí sí ni 090 54 99 402 090 54 99 402 tàbí kẹ́ ẹ kàn sí mi lórí ìtàkùn ayélujára tí wọ́n ń pè ní email olawuyi.abiodun@yahoo.com olawuyi.abiodun@yahoo.com. Ire o.